abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o amu ese bi oba olorun mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa soruko oluwa ile iso agbara ni olododo sawo be se loye oye eja tun ka lo eja lo ni iriri imolaro wa agbara la olodumare awon aranse olorun alaye ti wa nle lati bo wa pelu oro olorun pelu adura pelu ise ami ati ise iyanu ti o gbowo won sise tin ni ke ti ni igbagbo tun muna doko to gina denu be se nwo wa 10:30 sile lati gbo wa loruko Jesu oro yin ma dayo eyin gangan le ri ko ke olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi ibo lo wa to tin gbo mi ni on the 31 of July 2021 o su pari e gbo ikede yi o ni oruko Jesu ogun to tin jabo opin de ba won amen wahala to n doju ko opin de ba won amen ainiyan opin de ba won amen oke nsoro opin de ba won amen olorun anu o oya ko gba eto re fun o amen e ma gbo orun tin be nle o si le sa so ni asagbe iwo ni ko gbagbo eto re kan be ni osu July ki orun o to wo ipa ti agbara Israeli o ma gba fun o amen o ya ma gba amen ma gba amen pariwo pe mo ti gba o ti gba oruko ti orun gba fun o amen o ma dara fun o amen Yesu Oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo Cedar Creek Golden Church Land of Reality ti olujo a wa ni Baremu Idiobi Airport area ni ilu Ibadan ipeyi fun o a ipeyi fun o ipeyi fun o a ipeyi fun o olorun mustafa o lo dabi ra o olorun se bi oba lo se olori aye olorun imole olorun gbogbo eja eniyan mo gbadura iranse igbo mi eto re ati ogbo re ti aye gba latoju orun o ya gba pada amen ya se bi oba amen Jesu Oluwa wa amen e ka bo si abalala loruko Jesu wa ri anugba amen bro jide ba mi wodo yin se alawa nbe apostle eh akuana ku muru ni e se ranse ile la gbo orun ri omo meji kan ni oju ala omo meji ni oju ala won se ojo ibi ta mo si birthday okay bi ta tin se ojo ibi na won wa nki agbo loko kan wa so fun ko mo ni ide agbo ko mu o wa ni pe bo n se lo bere agbo niyan sugbon bo n se mu agbo yen o ki lenu ohun o mu agbo loju ala eh o ki lenu e sugbon ti o de sa lekun o wa san bi omi Iru eyi ni nilo adura bo ba en to size na to ba mu agbo loju ala isegun lo je fun to ba lo ogun yibo loju ala isegun lo je fun ama en ti o size ti won fun ni agbo mu ni oju ala to ba ti mu o da bi eni jebo ni nitori na eleyi nilo adura mo gba pe bede ni won se o wa sora gidigidi ibi inawo to pe o si lenu ojo meta to ba je nkan be o lewu die ikilo ne o ti je won se ikilo fun eni loruko Jesu ogun aye o ni bori e amen e ba mi wodo yin lady evangelist daddy eh iranse kan la la wi pe ori iranse olorun kan uh-huh. O se itusile fun o ni ori pepe loju ala oba taji to ba da iranse olorun yen mo ko lo be ko lo gbadura kan se itusile fun sugbon ti o da ba da mo
ko wa awon iranse olorun to mo nipa itusile kan se itusile fun ide kan be lara e olorun fe janu loruko jesu wa da segun amen jide ba wodo esi so wa obirin yi lala ru pe iya oko n gbe omo kan fun un ba kan na eni ti won jo n pele tun gbe omo obirin kekan kan fun un odi meji wa gbe mejeji lori tan pe olorun ti se ibeji na kure aha eyida ona meji lo tumo si to ba je to woju lo afomo o tumo si pe lo gogo lo ma ra nkan omo nle olorun ti da lohun amo to ba pe ki se ti o nwoju oluwa fun omo ire meji ma wole wa lojiji awa bo si e kan na loruko jesu ileri ayo ni ona mejeji o ma se mo lara amen wa de se bi oba amen se mo ri jabele si ile de evangelist be ni daddy bo lo se ri ranse lala o lo nri aburo ohun loju ala o wa so fun pe se oni lo se run ori e ni abo omo pola ni igbeyawo re ni omo birin yi ba nbinu pe kilo kan be ele nilo adura gidigidi fun aburo re to so yen o nilo adura tori ojo ayeye o lewo ki iranse ko lo gba ojo meta gba fun aburo re ki aburo yen na ko gba fun ra e nitori ojo ariya e o nilo adura loruko Jesu ogun aye o de bori re amen eyin wo le re ti ojo ayeye e tewo yin soaju loruko Jesu ojo ayeye re o de kakan loruko Jesu amen Jesu oluwa wa amen gbogbo en ton gbo mi e je ki ami ko ma ro lako lako ibudo awon agba ti won ti yere mo olowo ni oruko Jesu isegun ko te olowo loni amen nje ki agbara isegun e ko dide ni ibudo yen ko lo tun won ka amen egbo number 2 bi oluwa ti be ti emi re wa ni waju oluwa ni ti emi duro akakon awon agba ti won fi kan re re mole ti o je kire o te olowo loruko Jesu orun fatu amen agba ti won fi de omo de loruko Jesu o ya ja amen agada godo awon agba ti won fi de re re mole ni oruko Jesu arajadanu amen loruko Oluwa arajadanu amen gbogbo bi te ti n pelo eku nitori ti e loruko Jesu won afori ara won gbe amen agauri abasaya loruko Oluwa won afori ara won gbe amen mo wi ni igba keta won afori ara won gbe amen egbo eleyi mo ti enu mebo eje Jesu bi mo se duro imi o da duro mo nsoro mi o de da soro mo wonu maje mu ipe lo mo soro bi woli egbo ede ti mo pe o ti mo wi re o gbogbo alagbara ti n foju di o ati awon eniyan ti n foju di o tani o le je nkan kan oju ma ti won amen awon to kora awon jo ti won reti eleya loruko Jesu awon loju ma ti amen eh ikan kan be ta fi yeye re lowo abi wo ayika re kini nbe nbe ti aye fi yeye re egan wo lo wa nbe ti won fi yeye re kini fi bu ogan wo dada kini kan na ta fi bu o te wo ti waju mo bu o bi woli olorun alaye emi so aso tele eleyi wi pe ohun ti aye fi yeye re o ma da yeye amen mi mo boya wa le kori to ba le fi kori nu mi o do so pe o da yeye eh yeye mi da yeye o ma da yeye o da yeye eh yeye mi da yeye gbogbo eniyan e wa ba mi yo yeye mi da yeye emi o fi eleyi sawada ojo ayeye re ti aye nfa seyin ti o ba si a program yi ni oruko Oluwa ti o da aye ati orun loruko Oluwa ojo yen orun fa monu amen ojo e ma so mo kankan amen o ma de kankan amen ojo ayo ra de kankan amen ayo wo lo re ti bayi ibuku wo lo re ti ogo wo lo re ti lowo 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 loruko Jesu o ya ko te lowo amen o
wa te olowo amen o wa te olowo amen osu kejo osu ogo ni amen osu ola ni amen osu aseyori amen osu iboko amen osu gbega amen ku agbara ini laye re o da so amen iro ogo asemo la amen iro ogo asemo la amen se nke ti ojo ara tele abi losu kejo o ma jora amen o ma jora amen aye ra ni tumo amen e gare pare amen ire ti ogo re ko te olowo amen wa de se bi oba amen iwo le ri kan o amen yesu oluwa wa amen ma mo ile ni mo wa mo bo kiki olorun se bi oba akiri sore asore kiri baba ma ku ise o yesu oni se iyanu mo npe yin nitori awon eniyan to gba ogbo loruko Jesus ba mi be aye won wo amen mo fe gbadua fun awon asayan eniyan to ba ti wa lara awon asayan eniyan kan je ki ami re ko ma yato laarin awon te jo duro iwo asayan eniyan ne mo gba soro that chosen people to ba ti wa nbe mura dada ti oro ase ba ti jade ki ami re ko ma dayato eyin te wa Facebook e si a program karu bi najara ma mo wi loruko oluwa to da aye ati orun ti ami ti e ba netuma o ma tayo amen so ma pe o su de kini o o ti wa si apa kan lo ne ogun aye re ti wa sa pa kan itan re ti yi pada sugbon ma gbagbe o ojo e lo o ki orun o to wo wa ni testimony amen wa ni testimony amen ola ma je on the one a o da ororo lori gbogbo eniyan so ori ola omi ta ngbadua si je ki yo wa legbe be ni 1 2 3 niyan yen wa fun ipade 1 2 3 so je ko wa lowo e omi ta ngba lo lowo lowo to ni agbara pelu iyo ko wa lowo la bi pade la ro ta fi gbadua ti se on the one Benny, August 1, ojo ojo ti le gbagbe ojo ti mo ni ayo ti mo underline mo fe fi ayo yen gbadua fun o geya da mo jele fi nu ka faura gbogbo eni ba gbagbo ko sa mi loruko oluwa to daye ati orun aye ra netumo amen aye ra netumo amen e mo so lati jo Monday kini adua ti langbaja gba ti n ba ifi sele opo nu bibeli opo kan ke se ikan wa gbe ti mo tun fe so laaro ti Jesu lo nba won fun ara re ti de lo nba won fun ara re iru ka la won fi sori kini awon fi sori awon asayan eniyan ikan be nu we mimo e ja ko wo ti be nu we luku yen e wori karun e ka lese kini e ka di ese ikerin tani bembe oya o si se nigba ti ije eniyan sumo oh yes lati gbo ro olorun oh yes ti o si duro le ti adagun genesareti aha ori oko meji ma gbo o oko meji ni jesu bambe yes ti won go le ti adagun awon pa se ti atare ti adagun yes se pa awon apeja sokale kuro ninu won awon apeja ti mo fo moju won ti sokale ko nu won won fo awon won won fo awon won pe o da abaja ma lo yes o si wo kan ninu awon oko na ki lo de nigba ti meji wa nbe enikan na ni o sorire ipo to ndu lowo lowo owo enikan ni o bo si en ti olorun ba yan ne asaye eniyan ne mo so nipa won je mi mo boya to ba lo ro nbe o e kan fi orun yen sori ki n to so aso tele ijade mo ngba Ti se ti Simoni. O si be. Ki o te seyin je. O si be ni ojo yen ni Peteru to di olorire ma yen o kawe o. Be ni t'Olorun ba fe bukun fun eniyan no ba intellectual. Oba kawe, oba ma kawe, oba ga, oba ma ga, oba dudu, oba pupa, oba je dudu, oba joyibo. He does not bless by color and not by culture. Olorun la nso nipa e o ma to e wa ti asayan ni o nbe lara awon ti mo nilo gbogbo eyin te ngbo mi mo wi loruko oluwa to daye ati orun Jesu fura re o ma be owo amen sare foru e kan ori e rubi ana jara faru bi kana pa soli ya raka fada mo wi loruko oluwa to daye ati orun mo ni aye re ma fo amen fo ba ni oro kan gbowo to e sori asen jade latenu mi ẹyin asayan ti mo n ba sọrọ mo ti ni kẹ jẹ ki ẹmi
ami ti ko yato ami lo ma ntele ami ise ami ati yanu to ba sami ami ma tele mo wi loruko oluwa to daye ati on to ba gbagbo ise yanu akoko ni aro kutukutu yi ori e lo ti ma bere ami loruko oluwa ori e lo ti ma bere ami oja mo ipe ni ojo na de teyin pada isoro e le tan jona because Jesus wo inu oko e no gbogbo wahala de dopin eja ti o pa o re ja pa ni jona lo change ise o wa so pe loni o mo promise e ma so da pa apeja eniyan o ni meja mo o de di eni ti awon eyan wo to be ni peteru kai iwo wo lo gbo mi ibo lo wa to ti gbo mi fora ara Jesu o ma loketi e loruko Jesu amen o ma loketi amen ikan ti e se o se to je pe wahala to danle laari awon omo eyin leyin igba ti Jesu ku wahala to danle ni lo fora ara e lo lo sodo ijoba o lo gba ewe ase ti o fi ma mu awon omo eyin Jesu ni amupa e ja wo mo mo wa ni ewe sa apostoli ni ori kesan ese keta nikan ni kaka jade glowi o si se aha bi o tin lo aha o si sumo damascus ye shawu ni o bi o tin lo awon omo eyin oro won re ni ba lo bi o tin lo o wa sumo damascus yes lo jiji lati orun wa lo jiji lati orun wa imole si mo yika se egbo se ru eni be lo ye ki imole ko yika bọlọ ba fi to ba fi anu be eniyan wo teyan ba ri oju re olohun tan olohun a ma se kankan aye to ma da bi pe se won nikan lo wa nbe ni be ni mo mo olohun de be o imole wa yi soru ka en to fe lo se bi tori pe emi asaye eniyan o nbe laye yes o si subulu le o de subulu le o gba ohun se o fo si pe o wa gbo ohun ni eti e to nsoro se ti e pe Saulu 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 ese ti iwo fi se inu ni bi ni si mi ese ti iwo fi se inu ni bi ni si mi ko da Jesu mara ko mo ohun Jesu ko ba Jesu ti se po ko ba rere ajo ko si kan to pa o ati Jesu po o kan binu Jesu na me tori se abi ati iyanu o kan binu e ni sugbon Jesu papa wa lo o sawari e ki lo na Jesu koni ka je ni obeeru e koni ko sokomo ji be ni ko si kan na Jesu ni kankan ko me mi e kuro a de gbe elomi dide bo Jesu o se be se be yan ni erodu ti o je pe angeli sokale o de lu idide je ni aje pariwo to ba wa lara awon ti mo n gbera ga to mo n jora re joju to ni emi mo to bayi mi da bayi to oje lo sora erodu o soro awon yen ni ah eleyi ohun olodun ni ke se yan mo o de gba be o tan angeli bonle lati ro travel lati oke o de wa isale o de gba loju ese o de ku idide je but ti solo ri be yes o si wi pe o tu wi pe iwo ta ni oluwa mi strong da Jesu lo pe iwo ta ni oluwa mi tori pe owo to lagbara ti konu yes oluwa si wi pe lo tu wi pe emi Jesu ni emi Jesu ni eni ti won se nu ni bi ni si eni ti won se nu ni bi ni si o irora ni fun o lati tapa si egun awon kan be to gboro mo baja mo ma so fun yin to gboro mo konu awon kan wa to ju o lo spiritually bo ba ba won ja won a pon loju won a fi ya je won so njo na gbogbo nkan lo ni level o so fun pe bo se lagidi re to o hu irora ni fun o lati tapa si egun lawo bata o lewu baje egbe o soke emi so a so tele ah oro mo na wo te se nje nitori anu olodumare ogun olorun ma be owo amen rade ma so ga fire loruko oluwa ogun olorun o ma be owo amen ni ola awon kan be if you ororo yan won afi to ba de be lo gbogbo eni ba wa program lo la pata if you ororo if yan won out da ororo le won ni ori ororo la fi ma yan won ororo la fi yan oba ta fi yan ijoye abiru adura wo da fi ba tie ninu ageju iru adura wo lo gba ti bibeli wi pe egbon re ti se akobi won olohun ko abinadabo egbon e o ko ko ri won
ṣùgbọ́n ohun tó jẹ́ lágbọ́n chapter 16 ló wà second first Samuel lágbọ́n tí ń bẹ lágéjù òun náà náà discover o wípé òun náà ni ó jẹ ọba irú àdúrà wo ló gbà gbọ́ mi rà tọ́nà ọba dé tán gbàgbé nọ́mbà tó wà lára àwọn ọmọ bàbá ẹ solomon ọmọ àlè ni ṣùgbọ́n àṣàyàn ní òun ládá òrólé lórí ẹ tẹ́wọ́ yín mo sọ̀rọ̀ bí wòlíì ọlọ́run àlàyé kìkì kọ́ gbàgbọ́ ni tí wọ́n bá ara mi ṣe àròrò ògo látọ̀run wá ó yá kó sọ̀kalẹ̀ lé olórí. àdúrà tó gbà mo fẹ́ kọ́ gbàdúrà yẹn lónìí ọ gbà débi pé ó dẹ̀ wá lọ ka àìsẹ́yà 61 olómàkà sí inú omi ẹ lónìí tààrọ̀ láòtọ̀ àìsẹ́yà 61 ló máa kà lónìí máa dẹ̀ bless omi yẹn mo dẹ̀ mọ̀ pé bí olúwa ti ń bẹ tí ẹmí ẹ wá níwájú olúwa tí èmi dúró ìtàn rẹ á yí padà. kí ló já sí ẹ̀rí ẹ̀rí. orúkọ mi ni mrs jọkẹ ọlárẹwájú. láti agbègbè wo. láti ìlú adó èkìtì. kí ló tọ́lọ́run ṣe bí ọba ṣe gan-an. ohun tí ọlọ́run ṣe bí ọba ṣe nínú ayé mi ó yà mí lẹ́nu nígbà tí a bẹ̀rẹ̀ prógrámù yìí níjẹ́ tàmí ò tiẹ̀ gbọ́ wípé wọ́n fẹ́ wá ṣe prógrámù nílùú èkìtì ṣùgbọ́n ọ̀rẹ́ mi kan ló pè mí ló sọ fún mi pé bàbá ṣe bí ọba ń bọ̀ mo dẹ̀ múra mo dẹ̀ ń bọ̀ mo wá lọ́jọ́ kìíní mo wá lọ́jọ́ kejì mo wá lọ́jọ́ kẹta ìgbà tó wá di ọjọ́ kẹta wọ́n wá ní pé ká máa jáde wípé àwọn kan 2000 naira àwọn kan 1000 naira mi ò jáde nígbà 2000 naira mi ò jáde nígbà 1000 ìgbà tó dórí 500 naira mo wá jáde mo wá 500 naira jáde bàbá wa pray fún àwọn kan wọ́n gbé wọ́n lé wa lórí pé a máa bá làánú pàdé ní ọjọ́ yẹn gangan parí prógrámù ní after ètò eight la parí prógrámù àti máa délé nìkan bí after 9 sísà mi tó ti wà nílùú òyìnbó látọjọ́ tó ti pẹ́ títí tàn kàn tiẹ̀ rántí mi fóònù wọn ṣàdédé wọlé wípé wọn pa pe ẹnìkan nílùú bìbọn wípé àwọn èmi ń kọ wọn sí ẹgbúrò mi wọn sí nǹkan kan àwọn dẹ̀ fẹ́ fún mi ní nǹkan ṣùgbọ́n kò síbi táwọn fẹ́ rí mi pè sí mo wá dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé ọlọ́run lọ fi àwòrán mi ọlọ́run lọ fi hàn wọ́n nílùú òyìnbó tán wà ó wá ní láti sẹ́ndì owó sí èèyàn kan láti ìlú sokoto wípé kó gba owó yẹn ní báǹkì pé kó wá fún mi ìgbà tẹ́ni yẹn máa dé báǹkì gan-an dọ́là náà fi san owó yẹn fún so ó wá yà mí lẹ́nu wípé èmi náà lè bá wọn gbarú owó bẹ́ẹ̀ mo wá fi 500 naira mo wá fi gba ìlọ́po lọ́wọ́ ọlọ́run ṣe bí ọba mo dúpẹ́ torí pé láti ìgbà tó ti ń gbúrò ṣẹlẹ̀ bí ọba mi ò tí ì rí wọn rí mi ò tí ì bá wọn pàdé rí mi ò dẹ̀ tí ì gbúrò wọn rí ọjọ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ máa rí wọn náà léléyìí mo wá dúpẹ́ pé bí èrò ṣe pọ̀ tó ọlọ́run wá gbé mi ga ọlọ́run wá yà mí lẹ́nu orúkọ mi ni mrs jọkẹ́ ọlárẹwájú láti ìlú adó èkìtì. bí olúwa ti bẹ tẹ́mi ẹ bẹ láàyè ẹ lọ rí ojú rere. amen. ẹ lọ rí ojú rere. amen. ẹ lọ rí ojú rere. amen. gbogbo ẹni tó wọ̀ mí láàárọ̀ yìí bí olúwa ti bẹ tí ẹ̀mí ẹ bẹ láàyè ẹ pàdé ojú rere. amen. màmá kan sàmì lólé alẹ́ pàdé ojú rere. amen. alẹ́ pàdé ojú rere. amen. alẹ́ pàdé ojú rere. amen. ọwọ́ ojú rere dà kó wọ ayé yín lọ. amen. àṣẹ ojú rere dà kó wọ ayé yín lọ. amen. gbogbo ẹni tó rí mi wò láàárọ̀ yìí ẹ lọ pàdé ojú rere. amen. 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 ẹ̀yà àbà àbí ẹ lọ pàdé ojú rere. amen. bí olúwa ti bẹ tẹ́mi ẹ bẹ láàyè ọlọ́run bá mi ṣe bí ọba kó mo yẹ pàdé àdó. amen. Alekomoye pàdé àlọ́. Amen. Alekomoye pàdé àlọ́. Amen. Ẹ ra àlọ́ gbà. Amen. Ẹ ra àlọ́ gbà. Amen. Gbogbo èèyàn pátá làárọ̀ yìí ẹ ṣí à program yìí pé 50 times ẹnìkan ní kí ló dé 50 times làárọ̀ yìí ẹ kàn bá mi ṣí àyè lónìí sátúndé ẹ jẹ́ kó pé 50 times now kó tó pé 50 days gbogbo ẹ̀yẹ dẹ́ ṣàmìgà oore tó o ti rẹ títí pẹ́ ó yá gbà. Amen. Ó yá gbà. Amen. Gbogbo ẹ̀yin tẹ́tẹ́ láìkẹ́ àti lọ́ọ̀fù yìí mazumi ẹ̀ pẹ̀tùsíkà ilẹ̀kọ̀ bíi ẹ̀ lẹ́bọ̀ ní ọ̀sà mo sọ pẹ̀lú àṣẹ ojú rere kó dìde fún yín. Amen. Gbogbo ẹ̀yin tẹ́tẹ́ àmì ẹ̀ pàdé ojú rere. Amen. Ẹ jẹ́ ká olúwa fi ọwọ́ ojú rere kàn mí ó yọ ọdún ó. Ẹja
gbadura yi e so pe eyin e meti oje ra lo gba ki le se lara be o ye jade o ye adura o ko jesu o ko jesu o ko jesu gbogbo eyo wo te ti ba mi like laaro gbogbo eyo wo te pe video ikiri oni lo su pari ma zibiruata ogoye pari loni amen aloni lo su pari bi ese ti ame alogoye pari amen ogoye pari amen ogoye ta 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 amen a ogun ti ja yi baba yi e le gbo wo boss amen a isoro ti ja yi mo le ni gbo wo boss amen suto mo ke bi olorun ba mi se bi oba ogun ye wale amen ogun ye wale amen osu kejo ba pe yin amen ah e ma mi se wura ola ni august 1 eyin le ri kan ehe o pariwo mama baba oluwa gbe anu dide fun mi je ki anu gbe aye mi dide sara gba to ba le ra mi se loruko Jesu anu ma gbe aye re dide amen loruko Jesu mo de anu ma fo lori aye re amen to ba le ra mi leje to lagbara se to so bi ara loruko Jesu olorun baba se bi oba o ma da se ara aye re amen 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 loruko Jesu ipe yi fo wo a ipe yi fo wo Olorun Mustafa o lo dabira o Olorun se bi oba lo se emi awon woli agbara ni Israel yi bo lo wa to tin gbo mi asotele leleyi aye re afo amen ire pe osu o ya ma gba bayi amen ire pe ose o ya gba amen mo le gba ti e ba di gba ti e oku yen gba sita yen gba o re ti e nikan to be se olanu ẹni kan tó bá fún ọ lọ́wọ́ oore tí ẹ ó máa fi lé ọ lọ́wọ́ ó máa fi lé ọ lọ́wọ́ mo ti gbàdúrà ọjọ́ mẹ́ta fún yín mo ń tẹ̀síwájú nínú àdúrà nítorí ọ̀rẹ́ májẹ̀mú tó san ẹni ọmọ májẹ̀mú ò mo gbàdúrà lórúkọ Jésù gbogbo ibi tí ẹ̀tọ́ rẹ̀ há mọ́ ibi tí wọ́n ti gbẹ̀sẹ̀ lé lórúkọ Jésù ó yá gbà má gbà má gbà má gbà má gbà mo fẹ́ tẹ́ ń san ìdámẹ́wàá ọ̀run ìbùkún ó yẹ kó sí fún yín kòkòrò ajẹ́rú kó parẹ́ ayé rà fọ́ wàárí mú bẹ́ẹ̀ ni ó rí Jésù olúwa wa mo gbàgbé o Isaiah 61 ló máa kà sí omi yẹn láàárọ̀ yìí àádẹ́ ìyá sí mímọ́ kí a tó kúrò ní orí afẹ́fẹ́ lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ̀ máa dayọ̀ wàá ṣe bí ọba lórúkọ Jésù ẹ má gbàgbé o pé láàárọ̀ yìí mo máa wà ní ọmẹ àdìo
loruko Jesu oro re ma dayo amen ileri olorun ko ma se fun wa amen ibo la o ti pade laago meje laaro yi Hope Center Primary School ibe lati ma pade Hope Center Primary School la o ti pade ni oke panu ni omi adio la o ti pade laaro laago meje titi di aago mewa abo loruko Jesu aye re ma fun amen o ma dara fun o amen I say dide yo wonu aye re amen ola o ma ni agbara ojo Sunday be ni isami ororo ni o gbogbo branches yi wa pata lati ma se isami ororo yen be ni aye re gbodo yira itan re gbodo yi pada o me ta ti gbadura si e ma gbebo ni ola ta o fi gbadura o ma ni agbara be ni iran woli lo yan oba iran woli lo yan ejo ma bo lola won fi ororo yan o ma koko wa ni ye metu laaro kutukutu lola eyin te wa ye metu e te pade mi laaro te ma te kuro nbe ma ma bo ni ekota gbo mi dada eyan 1500 to ba koko de ekota laaro ola mo ma fun won ni omi ta tin gbadura si maju ola Sunday awon meje lo ma gbadura si won ka gbogbo samu le lori maju ola e gba bi oluwa tin be ti emi e wa ni waju oluwa tin ti emi duro emi so ga bi aso tele aye re ma yira amen aye ra dide amen ileri ase fun o amen ogo ra jade amen ko ipe ola ni wan betsaida ola na ni be ni to na to ba nbo o mu iyo dani pelu omi yen mo fe fasiri woli ha o ko dede da fun eniyan gbogbo branches ni bikibi te ba wa e pade nbe ni Port Harcourt e pade nbe ni Eko e pade nbe ni ilu Ibadan ni lapata e pade nbe bakan na ni Soka e pade nbe ni Oluloyo e pade nbe Lolodo e pade nbe iyan ni kankan eyin te wa lapete e gbagba bi apere igbagbo yin e pade nbe ni Wonderland Labelo e pade nbe ni ilu Isolu bakan na ati ni gbogbo bi ti branches wa e gba ikede bi Oluwa ti nbe temi e wa ni waju Oluwa temi duro aye ra fo amen eni kan so nipa lodo lori Facebook be ni eyin lodo e mura nle I Sunday akoko ni inu osu kesan ni mo pe ki osu kejo Sunday akoko hall yin ti ready everything ti wa intact but o di Sunday akoko ni inu osu kesan ki program to bere ne ne London loruko Jesu aye yin afun amen e tewo toju bayi mo gbo mi wo le lorun alaye mo so bi aso tele loruko Jesu aye ra dide amen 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 wa ya mi atimi mo kon na bayi sile fun ebe adura ati ibere 0704178 0219 send the message to the lady 0808208888 loruko Jesu yo dara fun o amen wara no gba amen lo ba fi se olokan lati se oko fun ise ise yi ko number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank eyan oni majemu aye nbe fun yin lati kini o lati san ore majemu yin o ngbo ni ba koko oni elo ni 1000 naira na ni ati tolorun ba fun lagbara lati se fun program yi eyin da mewa e mura loruko Jesu orun abuku fun yin amen o de ma dara fun yin amen e o ri anugba amen oni wa ri anugba amen wa ta mura fun Jerusalem awon kan ti wa so mi ti passport won eyin te ba wa ni okere e ma wule ma bo ni Ibadan tori passport to ba di on the 19th of August e ma bo ka jo pade tori irin ajo yen ma ni agbara irin ajo pelu woli ni ina ni o dere dara fun eniyan eyin te ni post kan te lepa o je mura ka jo lo ki woli da run le olori be ni o ni bi ti ma gbe olo ni nigba ta ba de irin ajo yi e o ni bi ti gbe olo ti da ororo le olori God awon asayen eniyan ni e mura ori ofe si wa ti passport e ba ti wa lowo e loruko Jesu aye ra fo eyan lojo e bi oni ati te se wedding anniversary mo ki pe happy birthday and happy wedding anniversary loruko Jesu ase yi ma je ti yin amen e ko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you lo
loruko Jesu aye re ma fo o o ma dara fun o le ri ase fun e de se bi oba be ni o comment lu fu ape program 1 be na program 1 be o de wa ni o mi adio o de wa ni lesa ni ola loruko Jesu wa se bi oba amen gbo re ajade amen rawo re o tan amen be ni yori gbo ape agbo e wo ya si bi mo ati omi tin be lowo re oruko ya si mo gbo le ko wonu e wonu e wonu e wonu e wonu e wonu e aye ra fun jade ko lo sere ko ma bo pe da lare lo mu eri yin wa iwo le ri kan lase ti baba komo te mo Jesu oluwa wa amen e poju si enikan so fun pe emi gangan le ri kan.